yóò dára fún wa ẹjẹ́ àgbàdua orúkọ jésù ọlọ́run tó dá ayé àtọ̀run agbórúkọ rẹ̀ ga a sí ọlọ́run torí pé ìwọ ni ọlọ́run torí pé ó fẹ́ bá wa sọ ìjìnlẹ̀ ọ̀rọ̀ jésù gba ọpẹ́ wa bàbá ògoni fórúkọ rẹ gbogbo ẹ̀ṣẹ̀ olúwa dáríjì wa olúwa járí ọ náwó agbára kí á yìn ọ jésù olúwa wa amen ohun tí ẹ̀mí lọ́run rán mi sí gbogbo ènìyàn láti bá wa sọ òun rèé o ó ní mo pe àkọlé rẹ̀ ní ọlọ́run ni òun náà ni ọlọ́run ọlọ́run ni òun náà ni ọlọ́run mákànú ẹ́ksódù orí kẹta ẹsẹ̀ ìkẹrìnlá ẹ́ksódù orí kẹta ẹsẹ̀ ìkẹrìnlá ni ọlọ́run sì wí fún mósè pé èmi ni ẹni tí ó wà ó sì wí pé báyìí ni kí o wí fún ọmọ ísírẹ́lì pé èmi ni ó rán mi sí ọ èmi ni ó rán mi sí ọ ọlọ́run náà ni ọlọ́run ó máa jẹ́ títí ayérayé jọ mo fẹ́ kó o fi ọkàn rẹ balẹ̀ ní gbogbo tó ń là kọjá bóyá o ń gbàdúrà dúà rẹ ò tí ì gbà mọ́ sọ pé ọlọ́run ò kì í sọ ọlọ́run mọ́ bóyá o ń bi ọlọ́run lórí nǹkan kan ọlọ́run ò tí ì dá lóhùn mọ́ sọ pé ọlọ́run ò ń sọ ọlọ́run mọ́ o bóyá o jẹ́ràn sí ọlọ́run o gbàdúrà fún yàn àdúrà yẹn ò tí ì wá gbà ìyẹn ò sọ pé ọlọ́run ò jẹ́ ọlọ́run o kódà o lè dájọ́ fẹ́ ni yẹn pé kó tó di ọjọ́ báyìí ìyanu máa ṣẹlẹ̀ ó wá dọjọ́ yẹn ìyanu yẹn ò ṣẹlẹ̀ má fi wèrè pé ọlọ́run náà sì lọ́lọ́run ó máa jẹ́ ó ní ìdí tọ́lọ́run ò fi ṣe ọlọ́run ó gbogbo nǹkan ó ń ṣiṣẹ́ papọ̀ fún rere ni ọlọ́run náà lọ́lọ́run ó máa jẹ́ títí ayé àìnípẹ̀kún ọlọ́run ò kúrò ní ipò rẹ̀ rí ó dúró lórí ipò rẹ̀ ó sì wà ń bẹ̀ títí ayérayé bẹ́ẹ̀ ni ìtẹ́ tá a rán mi sí ọlọ́nìní yẹn tá a rán mi sí gbogbo àgbáyé pé má fi wèrè pé ọlọ́run ọlọ́run yìí ṣe bí ìrẹ ló máa ń ṣe ṣùgbọ́n máa ń wọ́ọ̀kì ohun gbogbo ní ìgbà kò kí ń sáré kọjá àkókò ohun tó ọlọ́run máa ṣe lọ́dún tí ń bọ̀ ẹ lè gbàdúrà kó ṣe lọ́dún yìí láéláé ohun tó máa ṣe lóṣù tí ń bọ̀ kò sọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí kò lè ṣe lóṣù yìí ohun tí ó ṣe lọ́la kò sára tẹ́ ẹ fẹ́ dá kò ní ṣe lónìí o so ìdí ni tó fi ń jẹ ọlọ́run so bóyá ó wá bẹ ọlọ́run lórí nǹkan yẹn ò tí ì bọ́ sí fún ọ ìyẹn ò sọ pé ọlọ́run ò kì í sí ọlọ́run bóyá o ti gbàdúrà lórí àwọn nǹkan kan àdúrà yẹn ò gbà ìyẹn ò sọ pé ọlọ́run ò kì í sí ọlọ́run o ti gorí òkè o ti gbà àwẹ̀ o ti sú ọ ìyẹn ò sọ pé ọlọ́run ò kì í sọ ọlọ́run bóyá o tiẹ̀ ti gba àwọn àdúrà lórí àwọn nǹkan kan síbẹ̀ àwọn nǹkan tó o gbàdúrà lórí yẹn tún wá ń ṣẹlẹ̀ sí ọ má sọ pé ọlọ́run ò jẹ́ ọlọ́run mọ́ ọlọ́run sì wà láàyè síbẹ̀ ọlọ́run náà lọ́lọ́run ó sì máa jẹ́ bẹ́ẹ̀ ni ọlọ́run náà ni ó máa jẹ́ títí ayé àìnípẹ̀kún mo fẹ́ sọ ìtàn kékeré yìí fún ọ kó o lè fi kọ́gbọ́n ìránṣẹ́ ọlọ́run àgbà kan ni àgbà wòlíì ni bàbá yìí ní iná nínú agbára ọlọ́run wà láàyè síbẹ̀ àwọn ẹ̀mí òkùnkùn ń tẹríba lábẹ́ agbára ọlọ́run nínú ayé rẹ̀ ó wá lọ sí ìlú kan tí àwọn ẹ̀mí òkùnkùn pọ̀ sí ó lọ ṣe ìsọjí ọlọ́jọ́ mẹ́ta ń bẹ̀ nígbà tó dé inú ìsọjí yìí iṣẹ́ ìyanu ṣẹlẹ̀ agbára ọlọ́run rìn kọjá ẹ̀mí máa ń jẹ́wọ́ ara rẹ̀ nítòótọ́ àwọn tó wà nùdè wọ́n ń gba ìtúsílẹ̀ àwọn tó ń bẹnu ogun wọ́n ń gba ìdálárìn àwọn tí òkùnkùn dè ọlọ́run tú wọn lẹ̀ ọjọ́ kìíní ọjọ́ kejì nígbà tó di ọjọ́ kẹta bàbá ó bọ́ sórí àga ìwàásù ó ń ṣe prógrámù lọ́wọ́ níbi tó ti ń ṣe prógrámù lọ́wọ́ ni òjò kù gìrì òjò yìí kù débi pó mẹlẹ̀ nígbà tí àwọn èèyàn máa gbójú sókè òjò yìí ti sú kọjá agbára bàbá ìwà gbójú òkè ó ní ẹgbọ́ gbogbo èèyàn aráàlú yìí ó láwọn ẹ̀mí òkùnkùn ti lọ múra wọ́n ti fẹ́ rọ òjò fún wa ó ní ìṣùgbọ́n ẹgbọ́ òjò yóò ní rọ̀ ó ní tójò ìbá kánlẹ̀ a jẹ́ pé òun ò kì í ṣèrànṣẹ́ ọlọ́run mọ́ tójò ìbá kánlẹ̀ òun máa sì òun ò fi bélì òun ò fi jóná òun ò ní sin olódùmarè mọ́ tójò ìbá kánlẹ̀ aṣọ àdúrà àwọn òun ò bọ jóná bẹ́ẹ̀ ni kò bàbá yóò ti sọ̀rọ̀ délẹ̀ nítorí pé ó dá lójú ni ẹni tí ọlọ́run ń lò pẹ̀lú agbára kí ló fẹ́ bọ́lọ́run sọ tọ́lọ́run ò ní gbọ́ ọlọ́run náà lọ́lọ́run ó máa jẹ́ má fi wèrè pé ọlọ́run mò ń sọ fún ọ láàárọ̀ yìí má fi wèrè pé ọlọ́run tó bóyá ń la nǹkan kan kọjá ò tí ì rọwọ́ ọlọ́run lórí ẹ̀ má fi wèrè pé ọlọ́run máa tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ bàbá yóò ti sọ̀rọ̀ délẹ̀ òjò bẹ̀rẹ̀ sí rọ̀ ó dé pẹ̀lú ọwọ́ agbára òjò yìí bẹ̀rẹ̀ sí rọ̀ ó bẹ̀rẹ̀ sí rọ̀ ó ń rọ̀ pẹ̀lú iná bàbá yìí ṣe bó ti wí lóòótọ́ ó ń bọ́ aṣọ àdúrà lọ́rùn ó mú bẹ́ẹ̀lì ẹ̀ ó gbé lẹ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kú lórí pẹpẹ wọ́n bẹ̀rẹ̀ sí kú lórí pápá ìsọjí pẹ̀lú ìdójútì ńlá tó ti sọ pé tọ́lọ́run bá pé ẹ̀yin èèyàn tójú ìbẹ́ ilé rọ̀ ẹ gbà kọ́lọ́run ò ráhùn oníṣẹ́ nítòótọ́ bẹ́ẹ̀ sì ni ó ti ṣe bẹ́ẹ̀ mò ń fi eléyìí kọ́ rẹ̀ ti wà má sọ pé bóyá ọlọ́run tó o bá ti ṣe ẹjẹ́ kí mi ń ṣèrànṣẹ́ no ọlọ́run lè prove ara ẹ o má sọ ìtàn kékeré kan fún ọ tó bá ṣe tán sì lẹ́yìn eléyìí bàbá ìbẹ̀rẹ̀ sí ó kó bíbélì lẹ̀
o gbe aso adua re o gbo le o dana sin bele ata aso adua ba bere si rin lo o wa bere si rin lo nu ageju kan o wa de idigi nla kan o ti re baba yi wa joko o nsin mbe nibe to tin sinme nibe ni enikan ti wa de baba agbalagba kan o wa pe oniranse olorun alaye ku joko oni ewa ewa e ma pe oruko iran e ma pe oruko olorun mi lara mo olorun wo olorun ti mo ndoju ti yan olorun ti ki gbo teyan lasiko teyan ba nidi e olorun ti ki gbo teyan ngba teyan ba nkepe lowo lowo olorun to mo ndoju ti yan laarin awon eniyan baba yi ni a iranse olorun e si je wi tenu mi to lo ke ma wi nta fe wi olisun egbo ohun o kin si iranse olorun e ma so pe iranse olorun lohun mo to olorun ti doju ti hun ohun o si ready ati sin mo baba yi no da ilu te tin se soji lowo lowo emi ni oluwa o to nbe ko de sen to to gbe na woju mi sugbon lati jeta ni mo tin ra awon eyan mi wa to je pe won dele ku ni pelu agbara tin be nu yin ohun wo pe iru agbara wo gan le nlo ohun agun rigi lo pe loni na lo ma ba tin je iban kan si wa to njogun lati oba banla baba ohun ohun a mu iban yi ohun ko rigi lo nibi to ti gori igi lo to ti mura ati yin iban ilu yin be ni ojo isu to si ku giriri ohun gbon gba te so wi pe awon emi okokun lo ran ojo awon ko na ran ojo olorun yin gan lo ran ojo lati gba yin lowo iku oni sugbon gbogbo ipa to n le sa pe ko joyo mo ro lo n sa sugbon joyo dawo ojo ipada ro riro to joyo ro ohun lo so ohun di adete tori wi pe agbara ti n be lara ohun ojo gbudo pamun lara baba olorun yin to gbojule o olorun yin lo ro ojo to fi gba yin lowo iku ka ni wi pe ojo yen o lo ro sa e ti deni akolebo tori pe iban to n be lowo ohun atamota se ni so olorun mo ro ojo yen ko le gba yin lowo iku ni tori na e duro ti olorun yin o olorun yin wa laye sibe olorun yin o doju ti yin o wa sibe sibe be ni baba yi ti wa bu se baba yi wa kunle o ni ejo gbadura fun mi kemi ni o faye mi fun Jesu dako mo so fun iwo na loni olorun mo je mo tori pe olorun o da olorun lori n to n be lowo e ko so pe olorun iso olorun mo mo tori pe o n bere nkan lowo olodumare olorun o se fun o lasiko to n bere yen ko wa olorun o kin so olorun olorun mo je papa ju la wa ran si olorun ta ba tin gbadura ta ba n be olorun flori aye awon eniyan e mo ja ma so pe olorun to ba ti si aje pe mi insurance no o le prove are ko da o le mo odun kan to ti wa so yin o le mo se to ebo olorun ni o na olorun o mo je titi aye na ni o si mo fi je olorun nitori na mo be wa mo ro wa loruko oluwa mo fi were pe olorun olorun o ku lori ite o wa laye sibe gbogbo to nla koja yen olorun mo npa e ogun to nja yen olorun mo npa e ala to nla yen olorun mo npa e adua to ngba yen olorun mo npa e so lawon to ndoju ko yen olorun mo npa e o ti gbogbo to n bere sugbon duro di asiko to fe si iwo fi gbogbo e le olowo olorun fi gbogbo e le lowo baba mi kan mo nso ani tan ba gbe laisan wa si sosi to ba gba iwosan o wo olorun ni ti o ba si gba iwosan ohun ko lo ma se iwosan re olorun ni o se aje pasiko to olorun ma tule o ti to niyan tori na mo be oluni gege bi ntemi olorun ni ki so fun lati gba oniyan ju duro de olodumare olorun ni olorun o ma je ko ku lori ite loruko Jesu yo de dara fun yin mo gbadura emi to fi duro de to fi ni yese loruko Jesu yo wo inu re wa de yin olorun be lo ma ri ase Jesu gun emi mo ni fi o sile wa de gbagbara Jesu oluwa wa amen.